Àjọkẹ́ Àjàbíàrá o. Ìrẹ̀ ní mọ̀kún ní ara lágbẹ̀dẹ ọmọ àwòrán túnrí ran àgbẹ̀dẹ tuntun lọ́nà àtìrí. Méje ni ìrẹ̀ méje lògún. Ó gbọ́ fẹ́ o. Ìwọ, a ń fọwọ́ padà òfin mi lójú. Ó ń béèrè pé kí ni ó ṣe kọ́hùn. Idà mi ti wá ṣe tán tí ó bì ọ́. Àjàbíàrá, ṣàánú mi. Ẹni tá a ti mọ̀ lọ́sàn-án ni ọ́. Àgún gbọ́dọ̀ gbéná wojú rẹ lóru mọ́. Àtọ̀tẹ̀kù, àtọ̀rẹ́kù. Òkèlè ni wọ́n ti mọ dúnàdúrà. Tá a tó gbéná wojú ẹkùn rẹ. Kò tiẹ̀ sí baba ńlá pọ̀nrípọ̀nrí baba ńlá ẹni tí ó gbéná wojú ẹkùn èmi Àjọkẹ́ Àjàbíàrá. Mo fọ́ bá a lórí bí ọ́. Mo fi mọ́ dìbò bí ọ́. Olúwa mi o! Tani ọ̀pá! Olúwa mi! Tani ọ̀pá! Olúwa mi! Èèyàn fi àwọn èèyàn ńláńlá bẹ̀ mí. Ó fẹ́ ni tí mo nífẹ̀ẹ́ ó fi bẹ̀ mí. Àwọn èèyàn bí èèyàn fi wọ́n bẹ̀ mí. Ọwọ́ pa! Ọ̀bù ọ̀! Olúwa mi! Olúwa mi! Olúwa mi! Ó sì padà para rẹ̀. Bàbá délé kò kí lé. Kò lè wèrè tí tó dá. Ó tún mẹ́sàn-án lọ́wọ́.